Ifá lọ́tọ̀ ń sọ́nà tó ní kọ́ ọmọ tọ́jú ọmọ ọkọ rẹ̀ pé ìdùnnú ọmọ òun yìí ni ìdùnnú ìlú bínú ọmọ òun bá ti ń yọ báyìí nínú elédùà ọmọ yọ sílùú wa. ọ̀ràn tí gbólóhùn tí mo ní kọ́ ọkọ ọmọ rẹ kó sì máa rán bí ìgbà tí adití bá rán fá pé ibi tí orí mi ó ti sùn ju ibi tí mo wà yìí lọ kí ẹsẹ̀ mi mọ́ṣáláyè gbé mi débẹ̀. Ibi torí mi ọba ti sùn ju ibi tí mo wà yìí lọ kẹsẹ̀ mi ọmọ ṣaláìsí mi débẹ̀. èyí ò lọ já sí wípé Ifá ti sọ ohun tí ó ṣẹlẹ̀ gbogbo ohun tó ń wí yìí torí tiẹ̀ gan-an náà nítorí ọjọ́ ọ̀la rẹ àti ọjọ́ ọ̀la ọmọ rẹ kó fi lè dáa kọkọ rẹ náà kó mọ́ kákúra. Ibi torí mi ó ti sùn ju ibi tí mo wà yìí lọ kẹsẹ̀ mi ọmọ ṣaláìsí mi débẹ̀. Ibi orí mi ó ti sùn jù yìí lọ ẹsẹ̀ mi má ṣàgbé mi débẹ̀. ẹ̀yin ìlú mòye kábíyèsí ẹ gbà mí ẹ rá mi o nígbà wáṣẹ̀ nígbà ayé àwọn bàbá wa béèyàn bá láyà lórí tó wọlé tọ̀ olórí ọba lọ ìdájọ́ wo là á ṣe é fún. kábíyèsí bàbá ẹ wo ẹni ọba ti tẹ́lẹ̀ kan ṣe rí ọdún ilé òrìn tẹ́lẹ̀ kan rí ni kábíyèsí ọ̀ṣọ́gun ni. Sàámù ṣé bá bíyàwó nìwọ náà kí ló dé ẹ wò kábíyèsí ẹ dákun ni o lóòótọ́ kò sáwàdà ń bí onírùgbọ̀n gbé ń jó ṣẹ̀kẹ̀rẹ̀ bí bá ti ń pa náà ní ọmọ sọ̀tọ̀rọ̀ àgbò tá a bá wá torí iṣu jẹpo á torí iyọ̀ ọmọ ìyá rẹ̀ jẹ ẹ dákun kábíyèsí ẹ bá a dín ìjìyà ń kù bíbẹ́rì rẹ̀ sógun yóò lè díẹ̀ ẹ dákun. kábíyèsí ọ̀rọ̀ tágbà kí n sọ̀hún mo rí i pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n àtolòye ni bẹ́gùn bá gún ọmọ ọba lẹ́sẹ̀ ẹsẹ̀ ẹrú ni wọ́n ti yọ o. orírú ẹ̀ rí kẹ́gùn ogún ọmọ ọba lẹ́sẹ̀ káyọ lẹ́sẹ̀ ẹrú. a máa ṣẹlẹ̀. ọ̀dà ọ̀rọ̀ yín yé mi. ṣé ẹ fẹ́ sọ pọ́lì tèmi ò pé kọ́hún. abiyamọ nìwọ náà ó yẹ kó o ní sùúrù. ìsọkórí ẹ ò pé nkórí ẹ ò pé. ẹ ṣe sùúrù kínní ó yẹ abẹ lórí sóògùn ni n ò wá ní bẹ́rì kínní yìí o torí wípé ọmọ ẹ̀gbọ́n mi ni ẹ̀jẹ̀ kan náà níjọ ń sàn nínú iṣan wa ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bọ́mọdé bá sunmí kímí èsì kéèsì la fi gbòǹdì n ò fẹ́ rí ọ lẹ́yìn mọ́ o kó o lù fún mi mo ta ọ́ lójì kúrò ń lù Sàámù. àbíyèsí olúwa mi ò kéèpẹ̀. bá ń rí i dájú wípé àwọn ẹ̀ṣọ́ àwọn awo àtẹ̀yìn àgbààgbà ẹ bá ń ṣe kọjá ibodè ìlú n ò fẹ́ rí mọ́. bàbá olóyè ẹ ṣàánú mi ẹ̀jẹ̀ tí mo máa ṣe wọ́n tì àwọn mi ni n ò mọ kankan pa ẹ. ọba ti ṣe tẹ́lẹ̀ ní fúra mi. Sàámù ẹgbẹ́ náà ó sì bímọ o. bẹ́ẹ̀ ló jẹ́ ẹ̀ ní bàbá ìjọ. olúwa mi ní àṣẹ kọjá àbòdì wọ́n rí pé mo ṣe kọjá ìsira ní kẹrẹ burúkú irú yìí tí òkú ni ẹ mú ní. ẹ dáadọ́ mi lọ́wọ́ olóyè ọ̀rọ̀ orí bí ẹsẹ̀ ròyìn. ọmọ bàbá wọ́n mọ̀ ní ẹ̀pọ̀ wọ́n lọ. kí tí wọ́n bá ta lójì jẹ́ wọn jáde ní sùúrù. ṣáájú tó bá. ayédòbírí po ẹ̀wò wa èèyàn adarí wùrù alágbèrè ojú. òbíríkìtì o ayé yín ayédòbírí po ẹ̀wò wa èèyàn adarí wùrù alágbèrè ojú.
ó faṣọ àpò làbúra mo ní láàánú níbo ló lọ ọlọmọ níbo ló lọ ọlọ́dà lọ pé kẹ́sì tó ń gbà lọ́pọ̀ lálẹ́ sí àbáta fún ìyá tètè bọ̀ o tètè bọ̀ lákè tètè bọ̀ lóko tètè bọ̀ lọ́la tètè bọ̀ lọ́la o. Pamọ́lẹ̀. Pamọ́lẹ̀. Gbogbo ọmọ kú ayé o. Ọmọdé rọ̀ mọ́yè. Ọmọ èké ilẹ̀ ikọ̀. Àgbà ilẹ̀ ikọ̀. Obìnrin ilẹ̀ ikọ̀. Ọkùnrin ìlú ikọ̀ o. Àti bó nígbà ẹni tó wú o. Ọdún kan kì í sọ̀kọ́ bojú wẹ̀yìn. Ọ̀yá ìgbórẹ́rẹ́ báyìí kọ́ máa lọ. Gbogbo ìlú mo yẹ ẹ̀yin ìlú ẹ dákun ẹ ṣàánú mi ẹ má jẹ́ n lọ. Orí bá mi má sùn lẹ́rù. Ẹ ṣàánú mi ìyá mi má sùn lẹ́rù ìyá mi ìyá mi ìyá mi ìyá mi ó di gbórẹ́rẹ́ o. Ó dàní ọkùnrin yẹn dákun ká torí irú rẹ̀ ọ̀la yìí o. Ó gbé ó dàní ọkùnrin yẹn ká torí irú rẹ̀ ọ̀la yìí o. Olódìgbére o ọmọ pátákó ẹlẹ́mọ̀. Olódìgbére o. Awo Fátókí. Kábíyèsí olúwa mi. Ṣé o ti gbọ́ ohun tọ́mọ rẹ ṣe? Ẹ ní bínú ni èmi gan ti ń gbìyànjú pé kí n yọ sí ká sọ ní ìtùbínùdì. Mo ti gbọ́ sátì ẹ̀ dáfà tòní ná ó yá dáfà tòní. Olókun asọ̀rọ̀ dáyọ̀. Akọ́nilọ́ràn bí ìyé kẹ́ni bó lò ní ti rí o. Ìyẹ́kólóyè ò ti dé. Ẹ wo ìyáálé wa ṣé ìṣekólóyè ìgbàbọ̀dé báyìí? Àtijọ́ sọ báyìí o. Bàbá torí àpàrọ̀ ajáko tó náà ní bọ̀ lọ. Ẹ rọra ẹ wo lẹ o. Bàbá olóyè a ti jókòó ti pẹ́. Ìyá sọ pẹ̀lú kò bẹ́ẹ̀ rí ọ̀rẹ́ lójìn. Mo ní fẹsẹ̀ ẹ̀yìn délé tó máa bọ̀ yẹn ọ̀rọ̀ àmẹ́ni tí sọ ni. A ti jókòó dé ní ti pẹ́. Bó wà ní Àtìláwí? Ẹ̀yin náà là ń